Yeah, good day, ladies and gentlemen. We welcome you to another episode of Fun Facts. Bello Ahmed Ọláògùnmi, òun lórúkọ ti tèmi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lè ṣe tí mo èmi náà ni mo máa darí ètò yín lénìí bí mo ṣe ti máa ń darí ẹ̀bọ̀ látànà. Ẹni tá a tún wá gbé lénìí, ìta gbé wá lénìí, ẹni tí wọ́n máa wá kọ́ wa lẹ́kọ̀ọ́ ni that's going to benefit us from what we don't even know about at all. But I don't want to waste much of our time. Let's go to his place so we could know more about him before diving into what we are here for today. You are highly welcome to this program, sir. I appreciate the fact pé a pè yín ẹ̀dẹ̀ wá sórí ètò wa. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti ẹ̀dá wa lóhùn rárá, but we appreciate the fact. Thank you very much, sir. The entire team Fun Facts, we say a big thanks to you, sir. In a nutshell, sir, ṣé ẹ lè sọ fún wa orúkọ yín, educational background yín, ibo lẹ́ ń gbé, àti pé iṣẹ́ wo gangan lẹ́ ń ṣe. So our people will know that, okay, ẹni tá a tún gbé wá sórí ètò léni o, this is the type of person we brought to this program today, sir. So, orúkọ tèmi ni Saheed Abdulwahab. Okay. So, I'm an hospital administrator at Asiwaju Bola Ahmed Tinubu Hospital at Alabade. Okay. So, I'm living around Amokoko side there. Okay. So, I'm a graduate from University of Ilorin in 2016. Wow. So, and I graduated as well from an Arabic school in Agege. Okay. So, that's a little of me now. Nice one, sir. You are welcome, sir. Alright. You say something about this area that I normally pick as a point, which means not every children that are coming out from this particular area, Amokoko, Ijora, Alaba, are bad children. So we have a lot of people that are graduate as well. You're welcome to this program, as I said earlier, sir. What I wanted us to discuss on this program is about the economic hardship and what is happening in Nigeria currently. But before we dive into this particular topic, I want to ask, how do you see the country's economy in this moment or in this area, this particular government? How do you see the economy working out for the people of Nigeria? So, just like I said earlier on, I'll be mixing them with Yoruba and English language to make it very easier. Okay. So, táwa ní economy, à ń pè ní ọrọ̀ ajé ní Yorùbá. Okay. So, bí èèyàn ṣe ń live àti bó ṣe ń jẹ, báwo ló ṣe ń rọ́nà owó, báwo ló ṣe ń rí gbogbo ẹ̀. So, based on the question you asked now, bí báwo la ṣe rí economy sí ní Nàìjíríà nísìn. So, tí wàá náà bá wò, a rí pé we are now in inflation period. Yeah. Where the money value is what is very, very less. Okay. We have devaluation of money, in which money we have with us not enough to get our basic needs in order to maintain our what? Decent standard of living. So, gbogbo eléyìí ó affect both the married and the single persons. So, ó dẹ̀ affect bó ṣe ń affect ìjọba ló affect àwọn aráàlú náà. Débi pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló gbówó lórí. Even àwọn ìjọba tó ń ṣe kankan láyé ọjọ́ ìta ìdẹ́ pé wọ́n ń try láti increase owó salary àwọn workers. Despite the fact pé wọ́n increase ẹ̀ náà, nǹkan tá a máa ń béèrè lọ́wọ́ wa náà ni pé ṣé gbogbo èèyàn ló ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba ni. Àwọn tán wá iṣẹ́ lábẹ́ ìjọba yẹn táwọn bá ti wá ń gbọ́ pé wọ́n increase salary àwọn workers in order to what? In order to relieve them of their own burden. Àwọn ọ̀gbẹ́ okay, àwa táwọn wá iṣẹ́ lábẹ́ ìjọba ṣáà wá iṣẹ́ Ọlọ́run ni. Àwọn náà wá dúró dè wọ́n nílé ọjà. Ìgbésẹ̀ bẹ́ẹ̀ ni nọ́mbà wa rajà. Ibi èyí tán tí wọ́n wá rajà ọjà làwọn náà ti wá máa gba owó tí wọ́n náà. Nǹkan bí ẹ̀ka tà fún wọn ní 10 naira, wọ́n á tà fún wọn 50 naira. Okay. So ó wá ń jẹ́ kí nǹkan wọn báwọn nǹkan táwọn dẹ́ expect ni pé àwọn fẹ́ máa fi affect àwọn òṣìṣẹ́ ìjọba náà ni pé ìgbẹ́yìn gbowó tó pọ̀ wọ́n ń increase owó tí yín bẹ́ẹ̀ dẹ̀ ni nǹkan tán rà làwọn ọ̀pọ̀lọpọ̀ tá a jẹ́ ordinary persons làwọn náà rà. So kíni ló fa gbogbo àwọn rise in cost of living tó jẹ́ pé ó ń fa hardship ní ìlú. So ó wá fa kí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wá ara ẹni. So kò jẹ́ bí ó ṣe jẹ́. So we are now in inflation period, just like based on the question you asked. Okay. As you said, you are in inflation period. Let me put the question again, sir. In this inflation period, talẹ̀ yín wò pé inflation period yìí benefit jù. If we are talking about the married ones or the single ones, èwo lẹ wò pé nínú àwọn méjèèjì là ń benefit látara inflation period yìí jù? Talẹ̀ wò pé ó favour jù? Talẹ̀ wò pé ó ń ṣe láburú jù? So based on the experience gathered. Okay. So when you are discussing with some people, so ó máa ń àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní nǹkan tó kọjú sí yẹn kan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Yes, sir. Nǹkan tí yẹn bá rí ẹlòmíì lè sọ nísìnyí ó lè ní àwọn single person ní ó favour, àwọn kan ní àwọn married persons ní ó favour. Ṣùgbọ́n tábánikà wo lọ́nà méjèèjì tẹ́lẹ̀ èmi náà máa ń support pé àwọn single ni ó affect jù based on my own view and based on my own experience. Ṣùgbọ́n mo fẹ́ lọ fi point àwọn tán máa sọ pé bóyá àwọn married person ní ó affect náà jù. So married person tó affect jù tẹ́ bá ní bẹ́ẹ̀ náà ni àwọn tó yẹ kó wọ́n ti bímọ nù couples life wọn nínú marital life wọn ti bímọ. But nǹkan tó yẹ kí mi wò tí mo sọ pé ní àwọn single ló affect jù òun ni mò ń compare pẹ̀lú ẹni tó yẹ pé wọn àti ìyàwó ẹnìkan náà ti jẹ family. So in a sense that mo wo lọ́nà pé ẹ jẹ́ ká wo bọ́kùnrin ṣe máa ń náwó tó ń bá wà ní single àti bọ́kùnrin ẹni bá ti máa ń náwó tó ń bá ti marry. So gẹ́gẹ́ bí a ṣe sọ religion oníkálukú ó nìkan tó kọ́ wa.
religion wa nínú our own scripture, so our scripture book, ó jẹ́ kó yé wa pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé ẹ̀kọ́ ló ń jẹ́ o, Ọlọ́run máa fi pè wá sákìyèsí ni. Táwọn afá bá ń ṣe wáàsí fún yàn àbáwọn pásítọ̀ bá ń ṣe wáàsí fún yàn tẹ́ ẹ̀ bá fẹ́ gbọ́, àwọn wáàsí kan wà tán pé wọ́n ní ẹ má bínú tó Ọlọ́run láti lo Arabic language yìí, wọ́n pè wọ́n ní Psalm 82. So wáàsí méjì ló wà, ìkan jẹ́ kíní o, ìkan jẹ́ táwọn afá máa ṣe wáàsí, ìyẹn ni mo gbàgbọ́ nǹkan yẹn bẹ́ẹ̀. Ìkejì ní Psalm 82 tó yẹ pé ó máa dákẹ́, ìdákẹ́ ẹ̀ ni pé obìjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn bá ṣẹlẹ̀ kẹ́ tó gba wáàsí láti ṣàyẹ̀ pé ọgbọ́ wáàsí dédé lápèjú ìwé ẹni tí yàn bá kú, kò dìgbà tó máa ṣe wáàsí wíwá pé òjijì màlẹ̀ yẹn máa ń kú wọn náà tó máa fi ó dáa kí n máa ṣe dáadáa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn ìṣẹ̀lẹ̀ gbà. Economic situation ta wà yìí, ẹ jẹ́ kí n refer wá sí 2002 àbí 2000 nígbà yìí Jonathan tí subsidy ṣẹlẹ̀. Nǹkan kan kọ́mọ̀ fún most ọ̀sẹ̀ àwọn mùsùlùmí nípa pé a máa jẹ́ ká a máa sọ fún àwọn ìyàwó wa house of ni wọ́n máa ṣe, wọn ò ní ṣiṣẹ́. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ìgbà yẹn ó kọ́ ọ̀pọ̀lọpọ̀ yẹn lọ́gbọ́n débi pé ìgbà yẹn lọ́pọ̀lọpọ̀ mí gbọ́n nígbà pé ò gbọ́ tọkùnrin bá ń ṣiṣẹ́ àbí kó dá ìyàwó rẹ̀ náà lókòwò kó máa ṣiṣẹ́. Torí nígbà yẹn ibi tó le dé àwọn ìyàwó ló padà wá ń di pé wọ́n ń gbé àwọn ọkọ nígbà tí ò sí iṣẹ́ mọ́ tí ò dẹ̀ sí owó mọ́, torí retrenchment pọ̀ nígbà yẹn tó yẹ pé wọ́n ń dá ọ̀pọ̀lọpọ̀ dó ní ẹnu iṣẹ́. Nígbà tí kankan bá wọlé tó yẹ àwọn company náà fẹ́ jèrè wọ́n ní láti máa dá àwọn workers kọ̀ọ̀kan dó. Àwọn tó wọ́n ń dá dó yẹn tí wọ́n ní kan mítà lè fall back sí tó di pé kò sí ìrẹ̀kẹ́ tó lè máa fi provide fún ilé mọ́. Àwọn ìyàwó wọn tó ń ṣiṣẹ́ káràkátà díẹ̀díẹ̀ nǹkan táwa rí ni o, tá a rí experience ni o, ẹ̀kọ́ tí gbà yẹn kọ́ wa nìyẹn pé ìgbà tó wá di pé kí ni yẹn lọlẹ̀ díẹ̀ ló di pé ọ̀pọ̀lọpọ̀ wa gbọ́n bí ọgbọ́ tọkùnrin bá ń ṣiṣẹ́ kóbìnrin náà máa ṣiṣẹ́. Irú ẹ̀ náà ni situation táwa yìí, economic shift táwa yìí nísìnyí ó jẹ́ káyọ̀ ọ̀pọ̀lọpọ̀ married men kan gbọ́gbọ́n pé ọgbọ́ ó dàbí orin tí ọ̀jọ̀gbọ́n kan kọ ní Barrister tó ní àdìgbà tí mi ò ti yan lè mọ́ lówó tí ń gbé àpò mi, bó dẹ̀ ṣe rí gangan nìyẹn. Béèyàn bá ṣì wà single tó jẹ́ pé òun wò pé bóyá lè gbà torí gbogbo èèyàn wá fẹ́ máa toast nígbà tí kan bá ti gbà wọ́n bóyá lè yà ṣe bá ṣe wá pọ̀ mẹ́ta àbí mẹ́rin yẹn gbogbo wọn náà wà fẹ́ máa náwó fún pé bóyá ó béèrè 10,000 níṣòwò fún bóyá tí n bá fún ó máa jẹ́ kọ́ nǹkan yẹn rọ̀ àfẹ́jẹ́ kó bọ́. Òun béèrè kò tí jíjọ́ kẹta lọ, ẹnìkejì náà tó béèrè kò jíjọ́ kẹrin ẹnìkejì náà tó béèrè ló fà tó fi jẹ́ pé ẹni tó wà single ó ná owó ju ẹni tó ti marry lọ. Pàápàá jùlọ àsìkò yìí ó jẹ́ kọ́kọ́rọ́ kan tó ti marry kó jẹ́ kan ju àwọn concubines wọn ó jẹ́ kan fi wọ́n lẹ̀ pé ọ̀gbọ́ oníkàtúntò gbélé ẹ̀ àsìkò yóò rẹ́rìn àwọn fèsì property tiwọn nìkan táwọn bá ná 10,000 nínú ilé tó yẹ pé Ọlọ́run ní kí wọ́n wà kan ní understanding láàrin ara wọn tíyàwó dẹ̀ wà highly considerate. Táwọn bá ná 10,000 fún ọ̀gbọ́n tó kọ́ náà já manage 10,000 káfí jẹ ọbẹ̀ ní ọ̀sẹ̀ yìí. Ìta ò ní gbà títa bá ti ẹ̀ gbà tó bá ti náwó fẹ́lẹ̀ tán ó ná 10,000 fẹ́lẹ̀ èdè náà tó béèrè tiẹ̀ ó ti ná jẹun tó wà ní ilé lọ. Ẹlẹ́kejì nínú solution fẹ́ni tó ti marry òun náà ni pé ẹ jẹ́ mọ̀ pé ọkọ àtìyàwó gbígbé pọ̀ tọ́lọ́n bá ní kí ìfẹ́ wà láàrin àti àdùn ó wà láàrin wọn, ẹ jẹ́ mọ̀ pé ìrànlọ́wọ́ náà jẹ́ fara àwọn méjì. Bí ò bá fẹ́ sinmi lára ọkọ níbi tó lè fall back sí tó yẹ pé á ràn lọ́wọ́ single person ò ní. Nínú nǹkan tó tún máa ń wà fún nínú privilege tó tún máa ń wà fún ẹni tó ti marry òun ni pé àwọn èèyàn ní gbé bọ́ọ̀dì lé lórí púpọ̀ pàápàá jùlọ nínú family àbáwọn tó wà ń ta tán bá need help wọ́n á wò pé àtẹlẹ́ ti tó lẹ́rù lówó ti láwọn tí ó ń gbọ́ bùkátà lé ní orí. Ìgbẹ́ tó jẹ́ single kò sí ní wọn máa bẹ pé kò ti kú tẹ̀ ní kankan tí yóò ń ṣe òun nìkan náà kúkú ni gbogbo bùkátà wọn á fẹ́ máa dálé ní orí. Bẹ́ẹ̀ dẹ̀ ni ó ṣe kó má rí tó elé bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ mọ̀ wọ́n á gbọ́n àwọn ní pé tábà ní ká dáwó kan bí alá nínú family pé èèyàn dá 20,000 wọ́n ní kí ni wọ́n ṣe wọ́n dá 30,000 àbí kó dá 50,000 bẹ̀rẹ̀ àti ìdẹ̀rẹ̀ ó lè má rí tó àwọn tó ti má rí. Mo lọ́rẹ̀ kan bẹ́ẹ̀ ó ti má rí ó wà very generous gan torí ẹ̀rọ jẹ́ pé tọ́pìkì yìí ibẹ̀ tọ́pìkì nǹkan tí mo fẹ́ sọ ni pé tí mo fẹ́ fi sọ pé ní single person ló favour ó ní generous and responsible single and searching person. In what way, sir? As in generous and responsible single and searching person ni kí ni ló affect l'economy affect. Mi ò sọ àwọn tó yẹ pé play o nǹkan tó yẹ kí n ṣe generous yẹn ni pé ẹ̀mọ̀gẹ́ tó bá wà generous ó máa lè náwó ẹni tí ò bá generous kò lè affect economy yóò lè affect ẹ̀ wọ́n máa gbádùn life ẹ̀ lọ ni torí pé kí ni ẹnu ẹnìkan ni a máa bọ́ kò dẹ̀ tó ní serious torí pé òun kàn ṣe play tiẹ̀ ní kò ń wá ẹni tó fẹ́ ó lè bèrè lówó ẹ̀ kó mọ̀ fún un òkè tí wò bá wá ẹlòmíà wá torí play ni ló jẹ́ kí n sọ pé generous and responsible ni pé ẹni tẹ́tù wò pé òun fẹ́ máa kéta so adẹ ní ọmọ tó bá máa jáṣà àmà tí kí láti máa jẹnu ṣámṣám àti ibi tí yẹn bá ti ṣe boyfriend and girlfriend náà nìyẹn ti máa mọ̀ pé ó dàbẹ́ ni ìfẹ́ máa ná so mo fi sọ pé ní generous and responsible single and searching lẹ́yìn tí mo sọ̀rọ̀ nípa ẹ̀mí ọ̀sọ̀rọ̀ nípa àwọn lè play so àwọn ni economy yẹn affect torí pé kí ni yóò tí wọn ò tí ì ní solution nǹkan tó bá ti ní limit ló máa ní solution ẹni tó ti marry òun ti ní limit tiẹ̀ kí ni limit tí a fi sí náà ni pé ẹ̀yin tó kù ẹgbẹ́ lẹ́yìn àsìkò yóò rẹ́rìn àdìmọ́ àwọn mú ìyàwó rẹ̀ so solution tiẹ̀ nìyẹn àmọ́ wọ́n tó yẹ kó o ti search tó dẹ̀ wà responsible tó dẹ̀ wà generous o ò tí ì ní limit dípò tí wà rí solution you still continue spending so kí ni a máa bite yẹ
òun ni mo fi sọ pé ní àwọn ló affect jù torí based on experience táwọn náà ti encounter most especially àwọn àtàjọba jẹ́ bí single. Okay, but ṣe jẹ́ ká jọ view in this angle as well. Okay. Imagine a family man with at least 4 to 5 children. Ṣé mo wípé this situation tá wà ń sìn ẹ sọ̀rọ̀ nípa pé tíyàn bá dá wà àtúnwò àti ìyàwó yẹn nìkan ṣé mo pé wọ́n kàn jọ wà láàrin àwọn ọjọ́ máa náwó ni ní tí wọ́n máa ná tí ọmọ bá wọlé pàápàá jùlọ tó bá wà ní situation pé ọmọ yẹn tó bá bí 4-5 tí wọ́n ti bí ó máa pọ̀ ṣẹ́yìn òwò wípé eléyìí gangan kún problem wa tí a wá ń parọ́ mọ́ inflation tó wà nílùú. For example, ẹ má ṣe ní gbọ́ o, I'm making this as an example. A family of just husband and wife, if they want to buy food, they might buy a jerrycan of rice and eat it for 3 days. Yes. Wọ́n lè bù láàárọ̀ kí wọ́n ṣe láàárọ̀ ẹni tó bá tún dọ̀la kí wọ́n tún bù ń bẹ̀ ó tún ṣẹ́kù lọ́tùnla kí wọ́n tún ṣe kí wọ́n jẹ. But imagine having 5 children. If you even cook that one jerrycan of rice, the same portion tí àwọn kan fọjọ́ mẹ́ta jẹ, same portion àwọn kan máa fi ọjọ́ kan jẹ. Ṣẹ́yìn òwò wípé family responsibility ń gbà míì ni ó ń gbé owó wa lọ rather than seeing the inflation or the country is the one affecting our life. That's why I limit the scope on marital life of just an husband and wife. Okay. So tá a bá ní ká broader ẹ̀ lọ síbi pé ẹni tó bá ti máa tó ti bí àwọn ọmọ so ẹni tí economy yẹn máa affect jù òun làwọn family men òun làwọn tó ti marry gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀sán nísìnyí àti pé kí ló fa ara àwọn nǹkan tó ń fa economic hardship náà ní gẹ́gẹ́ bí ẹyẹ sọ yìí nísìnyí náà torí pé kí ló ń bí society kí ló ń bí community àwọn èèyàn náà là ń bí family náà ló ń di community so tí kò bá wá sí ètò pàápàá jùlọ tí ìjọba ò bá ní ètò ńlẹ̀ láti mọ̀ pé báwo làwọn ṣe fẹ́ cater fún community the more the community dey rise káwọn náà yìí ti máa mọ̀ pé okay o káwọn náà make a provision kó wá in what insufficient so kò sí ni irú inflation tó ń ṣẹlẹ̀ yá fẹ́ máa ṣẹlẹ̀ nígbà tí yẹn family kan wà àwọn jẹ́ family of 5 children ẹlòmíràn family of 10 children whereas nǹkan tẹ́fẹ́ fi cater fún wọn kò ju bí nǹkan 3 tàbí 4 lọ so kò lè suffice gbogbo wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ òun ló fà tó fi jẹ́ pé ní China wọ́n ní àwọn òfin kan nínú àwọn òfin kan tán nínà ni pé o gbọ́dọ̀ bímọ ju 2 lọ. Okay. Wọ́n ń ṣe kí nìyẹn ní China bí o gbọ́dọ̀ bímọ ju 2 lọ torí pé kí ni o nínú nǹkan tán gbọ́yé ń bẹ̀ náà ni pé láti lè bá rí pé àwọn lè fi cater fún àwọn ọmọ àwọn kí family yẹn lè fi cater personally kí ìjọba náà lè fi rí ibi mójútó gbogbo àwọn ìlú ní àpapọ̀ so gẹ́gẹ́ bí ọ̀dọ́ sọ ẹ̀ ń tẹ́ láti pè wá sákèsí náà ni pé bóyá torí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí ìgbafẹ́ tó ń fẹ́ kọ́yàn náà nìyẹn bẹ́ẹ̀ bá wò pé àwọn bàbá wa ayé jọ wọn bímọ tó pọ̀ jùlọ bí ayé ṣe rí nígbà yẹn ni ó dẹ̀ láwọn ìdí táwọn fi ń bí àwọn ọmọ tó pọ̀ torí pé wọ́n wúlò fáwọn níbi oko dídá tiwọn agriculture yẹn nísìn àwọn òṣèmọ́ Nàìjíríà nínú àwọn nǹkan tó affect wa jù nísìn nìyẹn nínú àwọn nǹkan tá a ní rúgbìn tó ń jẹ́ ètò ọrọ̀ ajé fún wa tó ń mú wọlé fún wa Nàìjíríà yìí òun nìyẹn tá a ti gbé jù sílẹ̀ tí ó bá kí n ṣe àsìkò Buhari tó kọjá yìí tó dá ogun wa padà nípa pé àníkẹ́ padà sídìí àgbẹ̀ Nàìjíríà ti gbàgbé nǹkan tó ń jágbẹ̀ tipẹ́ so àìwáṣẹ́ àgbẹ̀ bẹ́ẹ̀ ni ò jẹ́ kí ọmọ bíbí púpọ̀ kó fẹ́ wúlò mọ́ láyé ìsìn torí pé ní kí ni ìdí táwọn bàbá fi bí láyé gbọ́hùn tó fi pọ̀ ó ti ń kún un bẹ́ẹ̀ díẹ̀díẹ̀ so ayé táwọn dẹ̀ tó ń wáyé nísìn ìkan lé sí ni àfi kéèyàn náà ìtìjà kó tètè apply kó ìtìjà rẹ̀ ní ọpọlọ nípa pé ó gbọ́ jẹ́ ká bí ìyẹn tọ́lọ́ bá ní kí a wò pé a lè tọ́ gbogbo tiẹ̀ jẹ́ pé àwa náà kọ́ la ń tọ́ wọn àwa náà dẹ̀ kọ́ la ń provide fún Ọlọ́run ló ń ṣe. So ẹ má bínú tí n bá if I should understand you very well sir ẹ ń dúró lọ́dọ̀ àwọn youth ẹ dẹ̀ ń dúró lọ́dọ̀ àwọn married tí a bá fẹ́ fi ṣèdá àtọ̀dọ̀ títí ibo gọ́gọ́ lẹ́yìn fẹ́ fọ́ọ̀sì àníkíní ìta ló favour jù. òun náà mo ṣe ní ká narrow scope yẹn tá a bá narrow scope yẹn I will be with the married man as in pé ó favour wọn ó affect single man ju married man lọ ṣùgbọ́n tá a bá ti widen ẹ̀ tá a ti jẹ́ kó wà broader ó affect married men ju àwọn single men lọ kí ọdún pé àwọn married men yẹn tàbí láwọn family tàbí láwọn children tó ti pọ̀ torí pé kò sí ni à ń pè kí nìkan ní flexibility in a sense that tó bá di pé kan le pàápàá yìí ló bí tán gbé tí o bá fẹ́ ṣiṣẹ́ mọ́ kò rọrùn fún married man láti sọ pé bí ó ké o bóyá iṣẹ́ wà níbi kan àbí kíní kan àbí kí n tó wáṣẹ́ lọ Abẹ́òkúta àbí kí n wáṣẹ́ lọ ìlú òyìnbó àbí kí n wáṣẹ́ lọ gbòmí kó fi àwọn ọmọ lẹ̀ á máa ro tàwọn ọmọ pọ̀ bẹ́ẹ̀ dẹ̀ ni kò rọrùn fún láti sọ pé ní òkè bí a ti kì í jókòó sílé bí a dé ó dìgbà tí n bá ríṣẹ́ ìyẹn àkọ́kọ́ ẹlẹ́kejì adaptability náà ìyẹn náà wà ń bẹ̀ láti rò pé òkè mi òun ṣiṣẹ́ ńlá kan ní ìsìn bí àwọn gba 300,000 àbúrò 500,000 wá òkè àwọn ní ìdẹ́ fi jókòó sílé náà bí ẹkú fẹ́ kan máa lọ ṣe búlọ́ọ̀kù dáwọn máa san 20,000 30,000 fún yàn báwo ló fẹ́ cope bí wọ́n bá tiẹ̀ ló fẹ́ cope ibi tí ó ti wúlò fún single person yẹn o òun lè cut short àwọn cost of living ẹ̀
ó dẹ̀ lè take anything up láti ṣe níṣẹ́ tó ti mọ̀ pé òun nìkan náà ló ń ṣe fídíò ara òun dẹ̀ nìkan ló ń ní ara òun. Ṣùgbọ́n tí mari máa bẹ́ẹ̀ ṣe tí wọ́n bá jẹ́ òkè òkè bóyá wọ àbí òun ṣe ọgbọ́n family ẹgbẹ́ tí a ti máa provide fún wọn, àwọn family tó ń fún ní bóyá 10,000 ní ọ̀sẹ̀ tẹ́lẹ̀ àbí tó ń fún ní 20,000 lọ́sẹ̀ tẹ́lẹ̀ ó wá rí pé ó fún wọn ní 5,000 àbí kíni. àwọn kan náà gbọ́n bá padà tí wọ́n bá tiẹ̀ tí kùn síta wọ́n á ti máa kùn lábẹ́lẹ̀ torí pé a máa affect wọn, a máa bite wọn seriously. So kò ní flexibility yẹn bẹ́ẹ̀ wọ́n la fi sọ pé ní tó bá yẹ pé àwọn ọmọdé máa ti ní ọmọ ni àwọn ní affect jù. So bí a ṣe wá ń wo tí inflation yìí lọ sókè yìí, kí lẹ wò pé àti singles àti àwọn tí wọ́n ti marry, kí ni tí ẹ wò pé òkè táwọn èèyàn bá tiẹ̀ tó fi ilé tí wọ́n bá fi kún daily life wọn, ó máa jẹ́ kí nǹkan rọrùn fún wọn, á jẹ́ kí inflation yẹn ò ní affect wọn tó bí àwọn èèyàn ṣe ń pariwo sí, because ṣé bá jáde síta ẹ rí tí àwọn ọkùnrin obìnrin tí wọ́n máa pariwo, even most of the time sef ẹ máa rẹ́ lòmíì kò tí ì marry, àìní tó marry là máa lọ sábà pé ẹjọ́ ẹ fún wa ní tábà máa jẹ, ó dẹ̀ kí ni ẹ̀dẹ̀ ní vice versa ni, ẹ máa rí ẹni tó ti marry náà gbà mí tá a máa sá lọ bá youth pé ẹjọ́, and the youth will feel like ṣé mi ni mo rán iṣẹ́ tẹ́ fi lọ marry ni. Kí lẹ wò pé láàrin yẹn ẹni tí married men lè ṣe tí ó lè máa fi sustain hardship time tájọ wà yìí, kí lẹ wò pé youth tí ò tí ì marry lè ṣe tóun náà ń pariwo hardship in the country tí òun náà lè fi sustain tó máa fi sustain ara ẹ̀ ní time moment era tá a wà yìí. Yes sir. So àkọ́kọ́ mbẹ́ yìí tó pa àwọn méjì papọ̀ torí àwọn kan nínú àwọn suggestion tó fẹ́ give àwọn kan wà tó pa àwọn méjì papọ̀ àwọn kan wà tó yẹ pé ó lọ separately. Àkọ́kọ́ tó pa àwọn méjì papọ̀ náà ni pé ìmọ̀ ara ẹni. Ó ní kálukú ṣe kí ni kó mọ̀ ara ẹ̀ in the sense that tí a bá ti wà ní situation báyìí mo wo fíìmù kan ní ìsìnkú tó máa bọ̀ lọ́dọ̀ yín nílé, so ọkùnrin yẹn kò aláwọ̀ kíyàwó ẹ̀ ṣiṣẹ́ náà ni òun nìkan ló ń provide fún ilé torí pé ó ń ṣiṣẹ́ tó mú owó tó pọ̀ dání tó wọlé ṣe dáadáa tí ilé dẹ̀ nínú ìgbà tó wáyá aṣàparò lè mọ̀ àgbà iṣẹ́ lọ́bẹ̀ kò wá náwó kankan mọ́. Ìyàwó dẹ̀ ń rí opportunity láti lọ ṣiṣẹ́ kò jẹ́ kí ìyàwó ṣiṣẹ́, ìyàwó wa mọ̀ fẹ́ yọ sí, ìyàwó wa sọ fún pé ẹ wo wọ́n ti láwọn ọmọ yìí wá lé wọn ní kan pé mọ́ school wa ǹjẹ́ ìlú lówó school ní 1.2 million. Ó ní bóòlù ó ti bẹ́rì àti ẹ̀ ṣe níbi àfikẹ́ wáyà àfikẹ́ wárí tó láwọn ọmọ yóò ní fẹ́ mọ̀ pé kò sí wádà owó lè rí o àfikẹ́ rí o ó wá ní òkè kàrà tiẹ̀ àwọn àyà lọ fi ọmọ sí ní government school. So ara solution àkọ́kọ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa sì fẹ́ máa dúndùn pé private school ni ọmọ ìyá alágbájá lọ ibẹ̀ lọ́mọ tèmi náà máa lọ sí bí àwọn ìyá alágbájá ṣe rí ni wọ́n rí. Bẹ́ẹ̀ dẹ̀ ni a máa ń sọ kíní kan bí ilé bá ṣe rí ló máa ń jẹ́ kọ́ mọ́ dìtà bí ló máa ń dìtà bí wọ́n ṣe máa rí o wọ́n ṣe school o. Tí ilé ó bá ti complement iṣẹ́ effort àwọn teacher ní school ọmọ onímọ̀ kankan. Ọmọ tí wọ́n alẹ́ torí àwa náà a teach àmọ́ báwọn ọmọ mi ṣe ń gùn nínú class àbágbéṣẹ́ wọn tán máa mọ̀ tán máa fi lọ lé máa dé lọ́jọ́ kejì báyìí hàn ní mọ̀ọ́mọ́ torí pé kí ni wọn róbì tó ń mójútó wọn lé tó ń bá wọn yẹ̀ wò. Ìyẹn ni àkọ́kọ́ bẹ́ẹ̀ ìmọ̀ ara ẹni má torí pé ọmọ ìyá alágbájá lọ bìkan má náwó bí ẹni omi ṣe náwó àbí kò fẹ́ lọ sí social àbí kò wà ní social garden kan kò wá rí ọ̀rẹ́ ẹ̀ kan bí ó náwó ẹ̀rọ àǹfààní ó ṣe wá ìrọ̀ kọ́lọ́ máa yọ mí náà lẹ̀ kí wọ́n náà ló fẹ́ ṣe jù lọ bí òun gba 1 million níbi iṣẹ́ tóun ti ṣe ìwò gbà ju 100,000 lọ wà ní wọn náà fẹ́ máa náwó bó ṣe náwó ojú ọ̀rá wọn ìmọ̀ wa rẹ ní nìyẹn. Ẹlẹ́kejì náà ni solution tẹ́yìn náà ti provide fún wa òun náà ni pé ní kí nìyí o kó ní kálukú wa ká fètò sí ọmọ bíbí bó tiẹ̀ jẹ́ pé àwa náà kọ́ la ń ṣe Ọlọ́run ló ń ṣe ṣùgbọ́n náà withstanding náà Ọlọ́run náà sọ pé èyí tó bá máa jẹ́ pé bóyá bíi pé a máa bí báyìí mistake náà àbí kíní kan náà ni ajẹ́pọ̀ Ọlọ́run náà ti ní ètò ńlẹ̀ fún wa ni. Àmọ́ káwa gẹ́gẹ́ tí wọ́n gbé kíní yóò ẹ̀rọ káwa náà ti kọ́kọ́ sí ní kíní ká ti kọ́kọ́ ní lọ́kàn pé torí bí nǹkan ṣe rí lóòótọ́ àwa kọ́ la ń ṣe Ọlọ́run ni òun ṣe. So ìyẹn náà tún jẹ́ kíní yóò ó jẹ́ ẹlẹ́kejì nínú àwọn bíi solution tí mo rí pé bí akíní. Ẹlẹ́kẹta tí mo máa ń sọ fọ́pọ̀lọpọ̀ èèyàn òun náà ni pé ṣẹ́rí ayé tàwa yìí kódà ẹni tó bá ń ṣiṣẹ́ ìjọba ẹni iṣẹ́ tó bá wù ká máa ṣe torí ojoojúmọ́ là ń náwó ìmọ̀ sọ fáwọn èèyàn pé iṣẹ́ tá a bá fẹ́ ṣe ẹ jẹ́ kó jẹ́ pé iṣẹ́ tó mú daily income wọlé tó mú owó òjò wọlé. Ẹ má jà máa ta nǹkan tó yẹ pé lápèjọ for example à ń ta aṣọ láì ṣe pé ní èkó ló ti ń ta wà ló ń ta àwọn aṣọ léṣe ń ta ogun ẹ̀hún ta ládùúgbò tó yẹ pé o lè má ta láàrin ọ̀sẹ̀ kan ó kẹjẹ pé ìjọ tó bá máa ta lẹ́ẹ̀kan náà kì í ṣe owó ẹlẹ́dẹ̀ o ṣùgbọ́n láàrin ọ̀sẹ̀ kan wò ta àwọn ọmọ tí yẹn fi sílé bùkátà tí yẹn ń gbọ́ kò dúró akọni máa dàbí àyè tó ń gbowó oṣù tó ń bá gbèsè ńlẹ̀ ni. Àmọ́ tí yẹn bá ti níbi ibi tó ń ṣiṣẹ́ tó ń gbowó tó kọ́ bọ́ ife tún níṣẹ́ mi iṣẹ́ business tó bá fẹ́ dálẹ̀ jẹ́ kó jẹ́ business tí a máa mówó wọlé tó ojoojúmọ́ lẹ̀ ń dáná lé ojoojúmọ́ lẹ̀ ń náwó ojoojúmọ́ làwọn máa ń béèrè owó lọ sí school jẹ́ kó jẹ́ business tí a máa mú owó jọ wọlé ìyẹn náà tún jẹ́ bí solution ẹ̀kẹta. So torí àsìkò. Sincerely ó kọjá bẹ́ẹ̀. I would have loved to ask more questions but the fact pé time tí wọ́n máa ń sábà fún mi lórí ètò látara pé ṣẹ̀wọ̀ pé púpọ̀ náà àwọn èèyàn wa wọn fẹ́ gbọ́ anything tó bá ti pàtẹ́ ìmọ̀ education tó wáyé pé bóyá ọ̀rọ̀ tí ò dáa la bá ń sọ lórí bíbá yín sí ni rí báwọn èèyàn ṣe máa bò bí wọ́n ṣe máa wò lọ́tún lọ́sì ìgbọ́ kó má dàbí pé bóyá mo ṣàbúrò àbí mo ṣàìdá nínú opportunity àti grace tá a máa ń fọyàn tá a bá gbá sórí ètò ó ní wípé
lẹ́yìn tí mo ti ń béèrè question lọ́wọ́ yín kẹ́ má máa fi lẹ́mìí pé àbí n tí ó sì ń béèrè nìkan lọ́wọ́ mi ni mo fẹ́ sọ ni ẹ lè ní bóyá bí 1 or 2 things tẹ́ fẹ́ fi ṣe contribution tẹ́ fẹ́ fi advice àwọn tí wọ́n wò wá nílé yàtọ̀ sí pé bóyá ó sì béèrè question lọ́wọ́ yín tí mi mọ̀ bóyá ẹ ní tí ẹ fẹ́ sọ fáwọn viewers wa. ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà ni o ti wà náà questions tí ẹ béèrè so ṣùgbọ́n nínú nǹkan tí ó tún ń fa tí economic hardship yìí fi affect àwọn single jù òun náà ni pé ó wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wa léèsì Ọlọ́run ṣàánú wa ní ọwọ́ wọn ni kò dẹ̀ sí nǹkan tó ń fa tó ju àwọn ọmọ tó wà láyé ní òde òní lọ nípa pé wọ́n ti fowó flash ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin débi pé kò sí nǹkan tí wọ́n ti kí ni o tán wọ amọ́láyé tó ju pé tó o bá ti gbé mọ́tò wa àbí tó o bá ti ní nǹkan tó ní ṣe ìrìnsẹ̀ àbí tó o bá ti lè náwó kò sí nǹkan tó ń jẹ́ ìfẹ́ wọn dẹ̀ ready for marriage so ó wá ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ ọkùnrin náà máa fẹ́ sáré ìsàkóso débi pé nǹkan tọ́wọ́ wọn ò tó wọ́n fẹ́ fi gọ́gọ́ fa torí pé kí ni yóò kò sẹ́ni tó wù kó wà single so òun ló ń fa tí mo fi sọ pé ní ìnáwó wọn gan fẹ́ pọ̀ ju àwọn tó ti marry lọ látara kan ti mọ̀ pé owó làwọn ọmọ yìí nídìí àwọn náà dẹ̀ gbọ́dọ̀ spend fún wọn láti lè bí ní àti wọn so ìyẹn wá wà lọ́wọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí torí orientation táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí náà fún ọmọ ò dáa orientation nípa pé bí pé ta ló fẹ́ iṣẹ́ wo ló ń ṣe wo ló ti wá bẹ́ẹ̀ dẹ̀ nígbà lẹ́yìn náà fáwọn bàbá wa àwọn òbí tí yóò wo oògùn yẹn wọ́n kàn wò pé àlùbáríkà lójú ibi tẹ́ bá ń bá lọ ẹ̀rọ àwọn àlùbáríkà sí ẹjọ́ máa bá lọ bẹ́ẹ̀ ẹjọ́ máa yí bẹ́ẹ̀ àmọ́ nísìnyí kò sí ìyẹn mọ́ lọ́dọ̀ àwọn òbí wa tó ń bí àwọn ọmọ nísìnyí àwọn gẹ́gẹ́ náà ti ń sọ fún wọn láti ilẹ̀ pé nǹkan báyìí làwọn fẹ́ so torí àsìkò mi ìbámu example kan wá tí màtàwé mi jọ discuss bí i last week kan ó lóun fẹ́ ọmọ kan kó tó di pé ó fẹ́ ìyàwó mi tó fẹ́ sí léyìí òun fẹ́ ọmọ yẹn ìjọ tó wá ṣe mistake ó kàn sí lọlé àwọn ọmọ yẹn ni ìyá rẹ̀ ṣàn ṣe pẹ́pẹ́ fúrú nígbà pé àwọn onífẹ̀ẹ́ rẹ̀ ṣàn ṣe wúyà ṣùgbẹ́ ìgbà tọ́rẹ́ mi yẹn ti wá lọ́wọ́ àwọn ọmọ pé kò tí ì lọ jìnnà ọwọ́ à ń sọ fún ọmọ tó ń fẹ́ yẹn pé sẹ́ńtọ́ mú wá nù kò jẹ́ ó fi 500 nílẹ̀ ó fi 1000 nílẹ̀ kò jẹ́ gbé mọ́tò wá kò gbé kinní kan wá ẹ̀yin náà ti rí irú nǹkan tó ń gbé sí ọmọ ní ọkàn débi pé wọ́n jẹ́ kó yẹ pé ọ̀ lè fẹ́ o bẹ́ẹ̀ dẹ̀ lọ́mọ yìí láìkì ọ̀rẹ́ wa táwọn yìí ṣùgbọ́n wọ́n jẹ́ kó yẹ pé ọ̀ lè fẹ́ o àwọn ti jẹ́ kó fẹ́ náà so ẹni tó ti ń gbé irú yẹn sọmọ lẹ́ẹ̀kan láti gba wọn ni kí lẹ́yìn respect bí a kó lọ ṣe so àwọn nǹkan tí ó ń fa ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ nù. Thank you very much, sir. We sincerely appreciate lẹ́nu gbogbo tí ń jẹ́ fun fact. We say a big thanks to you, sir. Do you by any chance or have a social media account tó ṣe pé táwọn èèyàn bá fojú wò pé okay ẹni tó wá bá wa sọ̀rọ̀ yìí we love the way he speaks and we love his personality as a person tí wọ́n bá fẹ́ reach out pẹ̀lú yín ṣe ní social media handle kankan tí wọ́n lè check láti fi reach out pẹ̀lú yín, sir? Bẹ́ẹ̀ ni a wà lórí TikTok, a wà lórí WhatsApp, a wà lórí Facebook. Kí ni username yín bẹ́ẹ̀, sir? So lórí Facebook à ń jẹ́ Wahab Saheed Owolabi February, so username méjì mo ní lórí Facebook, so Wahab Saheed Owolabi ìkan wà just ordinary Wahab Saheed Owolabi, èkejì Wahab Saheed Owolabi February. So on TikTok ìyẹn dáadé ni mo fi ṣe username. Then on WhatsApp they can reach me on my number 08066760954. No problem. We sincerely appreciate you that. You're and welcome, to our sir. lovers, to our fans, we'll be meeting here again on another episode by the special grace of God next week. Thank you and do have a wonderful day. Bye. Bye. What we want to bring to people's hearing today is a particular topic that I think is very important. We need to negotiate it. We need to discuss it. We need to let people understand this topic. In this particular economy, in this particular era, the particular government ruling us now, I do normally think, maybe it's my own thinking, there is hardship in the country. But most of the people that I see shouting about this hardship, crying up and down, they are mostly the youth. Do you think this economic hardship is only affecting the youth, the ones that are single, that are yet to marry, or is affecting the married ones? What can you say about this, sir? Once again, thank you, Uncle, and the viewers at home. So I would have loved to explain this topic in English language, but I will be using the code mixing and code switching. No problem. Just because of the few minutes attached to this program. So in order to make it faster and very easier to understand by everyone. You can make use of what you are here for is just to learn. So we wanted to pick points. So you be free, sir. You can ride on, sir. Based on the topic given to me now, you are asked about who benefit more. Yeah. Between the married man and the single person. So gẹ́gẹ́ bí gbogbo àná ti mọ̀ tí wọ́n bá fẹ́ discuss topic kan àti kí wọ́n kọ́ mọ̀ kí ni topic yẹn. Okay. So kí wọ́n define topic yẹn to let the people know what the definition of that particular topic. I think I made a mistake in the first place. Into ẹ kí n gbé síwájú ni mo gbé sẹ́yìn. So ó yẹ kí n kọ́kọ́ béèrè ọlá pé mi ìwòwé mi ni ó yẹ kí n kọ́kọ́ béèrè